aṣojú èdè, aṣojú gbogbo mèremère tí bẹ́ẹ̀ nílẹ̀ Oòduà ní gbogbo àgbáyé. Bàbá mo kí ní àbẹ̀rún ẹkú kó lè dá ẹkú mùkúlú ẹkú mùkẹ́ẹ̀kẹ́. Ẹ wo gbogbo ẹ̀yin rẹ̀ tí bẹ́ẹ̀ níkàlẹ̀ tẹ́lítẹ́lí tẹ̀kí sàǹtà tán. Ẹ jọ̀wọ́ ẹ wọ́n ṣe jẹ́ kàṣà Yorùbá ó kú. Torí tá a bá tọ́jú àṣà Yorùbá ó lè mú wọn lé kí ló lè káwọn òfurá káwá wo gbogbo mọ́ olóhùn òyìnbó mọ́ wọn kì í sóògùn. Àwọn ọmọ Yorùbá àtòrí àṣà Yorùbá àwọn wálé mọ́ ọ̀pọ̀ tó rí àṣà òyìnbó ó sọ àṣà Yorùbá nù. Àwọn tó ní èdè òyìnbó àwọn àbí èdè wa á kú ìtọ́jú olóhùn àbọ̀sá òyìnbó mọ́ wọn kì í sóògùn. Èmi ò ní lu òyìnbó tí fẹ́ ṣègbéyàwó. Mo wá fún agbádásọ̀rọ̀ nílẹ̀ Yorùbá láyáyé. Àmọ́ bọ́mọ Yorùbá wọn lọ ṣègbéyàwó. Wọ́n wá wọ́ kóòtù yẹn aṣọ òyìnbó. Mo pẹ́ bóyá òyìnbó àní ẹ̀ wá mo máa fi ṣiṣẹ́ bí àwa ti ṣe ìṣẹ́yìn kó èyí tuntun dé láì mọ́rùn. Ẹ jọ̀wọ́ àǹfààní bẹ níbi ká lu agbádá àti bùbá. Ká jẹyán ká máwo yàtọ̀ sí oúnjẹ táwọn òyìnbó ṣe sínú agolo. Kájọ rẹ́kọ̀dù àpàlà, jùjú, dàdàkú àlà, ewì, káyé fòlò pọ́jọ́ pàtó mọ́ kiri ẹ̀ bá ṣe jọ àṣà Yorùbá náà. Wọ́n ní odò pátápátá tó alápàtà tó lọ ní pápá àdúgbò àpátápá rẹ̀ ní pápá alápàtà mẹ́gbẹ́ àpàtà yálé àdáta àpáta ìpàtà ló tó alápàtà ló bá ti wọ̀ nínú àpàtà. Bàbá mi ò ẹ ṣeun ẹkú àdúró tì wá àṣà Yorùbá ò ní parẹ́ bóyá ẹ máa bá mi sàmì ẹ̀. Tó àgbẹ̀ mi ṣe tó bá wọn lọ ní ìdárò àlùkò mi ṣe tó bá wọn lọ ní ìkọsùn bá wọn lọ ní ìrọ̀ bàbá tó bí mi lọ́mọ a kì í ṣe pọ̀ kó lè fi gbẹ́ta ló kọrin mi lẹ́kan adéwùmí lè mi jẹ́ ọmọ nífẹ̀ẹ́ kan òdìrere ọmọ nífẹ̀ẹ́ kan òdìrera ọmọ lẹ́nu kan òdìrere tó sàwéréke tó sàwéréke tó dá ìlú náà síta tó dábàá sẹ́kẹ́kẹ́ wọn ò gbọdọ̀ fún abàbàjẹ́ àwọn oṣù gbọdọ̀ gbèsè ìsọ̀bù oníṣòwò náà odò náà bẹ ọ̀rọ̀ mi wù mí èmi náà fún abọ́lábẹ́ èmi náà fún abọ́lábẹ́ abẹ́ sá ìwọ̀n bá sọ̀rọ̀ gbogbo èmi tẹ̀lé ní ìfọ̀ ìwòye àṣẹ méjì tó gbọ́dọ̀ ní ìfọ̀ ẹ̀kọ́ wọ́n bá fi ìṣe inú ọlọ́kà sóòdì alákòwé sàtọ̀rí tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹja fi àtẹ̀lẹ́yọ̀ lórí sí.